loyun si ayeye a ti komo rude no dona mi aye loyun alarogun oro a ko won jo ba won wi elede agbede ara ojo si di ati bisi di aye loyun de agbede kure ara ti mo ba na na le yen ti mo fi para komo rude ni kori yo mu mi agbede ku lo to mo gba ko da kedere be wo ebe isman atege bisman aye loyun pe gbogbo won jo si bi ayeye to se o wa bu oro loju ni gbangba wale a gbangba wale a la wa yi gbogbo wa baba mi sa adiki olohun ni pe ke ja bo lai lai eyan to ba ro kuro wa e ko la ma sanru di e ta o ma ku tomo tomo eyan to ba ti ro ko kuro wa e a ku tomo tomo pe ni se bu pe alawiye eyan to ba ro kuro wa e a ku tomo tomo ko ni se bu ko ko ni lori kan lawo atun gbo kan si bi fe bi amai di mi ni because emi o fe n ta ya fi so fun mi be se be like ewu aye loyun se be like ewu eyi ti mo ka lori paper kiri kodun mo mi eyi ti mo ka lori internet kiri kodun mo mi ibi lege o declaration lasan ni mo fe se mi o se be lẹyìn anybody kọmọrù ṣe ni mo fẹ dábí o láyé lóyún gbé sókè mo láwọn tó tẹlé mi ìpínlẹ mi rè é ṣáà pé wọn títí kúnlẹ wà lá nǹkan tí mo ń sọ mi ò fi fẹ ẹnu sọ mo fọkúra ní ìbúra mo jẹwọ níwájú everybody kọmọrù ayé mi. o ti gbọ́n kékeré tún gbà. gbogbo everybody ni màmá bá ṣe ṣùgbọ́n mo fẹ́ dádúró. I declare myself lato ni lo mo belong to Mepafon hey hey ọrọ ti sọra ẹ ló bá tán ayé lóyún kábánà fún abánàyà nínú ilé ìta àgbàkọlé ẹ ní ayé lóyún dé pẹ gbàdẹkùn a ti gbé jáde báyìí wìtìwìtì ló ń tà a tún máa wẹlé yìí o lọjọ tí smart náà ń ṣe inauguration ẹgbẹ wọn àlàyé ọrọ ni wọn pe akọlé tí wọn fire for fire ni ó kọjá bẹẹ ó bínú tán ẹ gbórí lẹnu àsìdíkì bàbá wákà. tó bá pín olórin kiri nílùú nàìjíríà táwa lẹ́yìn islamic music ti gbáwájú ẹ má ṣe já fire ọ̀fọ́ torí ọlọ́run ọba. wàkọ́ òun ìlànà ìsìlá. ó yẹ mr president ajimu mi ń dá mi lọ́lẹ̀ ẹ̀sìn ògbà mi láyé. oníṣẹ́ ìmọ̀ ló tọ́ mi. àwọn ẹni ọlọ́run ló ń bí ìlà mi lọ́lá mọ́ òun ni òbí bí ẹ̀rẹ́ òbí bí ẹ̀rẹ́ àfẹ́sìn òtótó ra bí bíbí rẹ̀ ò ṣe fowó ra nínú ẹ̀. ajì sàùtì arẹwà ó yá. ẹ wá gbógi láti la ọ̀rọ̀ lẹ́nu ọmọ tá a yé bí o. èké orí bàbá náà lórí náà tí ó sọ ẹ̀gbọ́n sọ ní kí o tó lọ́ba orin. kò sí ariwo kan yá mi létí mo ò lọ́mọ ṣe ń bá dẹ́ ẹ̀bà àyà lórí máa ń kọjú sí kámẹ́rà kẹ́kọ̀ọ́ mọ̀ bá a fẹ́ dénú dénú dámi lọ́la ń kọ́ ọ. àlàyé ọ̀rọ̀ ni lóòótọ́ ọ̀rọ̀ dẹ́ndé ọ̀rọ̀ àgbọ̀sọ̀gbánu gbogbo ọmọ ẹgbẹ́ ismail ló tún kàṣàṣọ ògúlù tún bá bá òkú ọ̀rọ̀ nínú ilé ìta àpàkọ́lé ẹ̀mí àlàyé ọ̀rọ̀ ẹ wo méjèèjì ní ẹ̀rà kẹ́gbọ́n kẹ́wò ó ti jáde ó ń ta wìtìwìtì bíi bí ọwọ́ ta tútù marketing and distributed by adidas music and media concepts number 23 amos street mọ́ṣáláṣí bus stop best cinema gẹ́gẹ́ lagos telephone 0802 856 0319 ó tún wà lọ́dọ̀ mike music lórí òkè akédégúndùn lẹ́nu ṣọ́ọ̀dì lagos ọdún sídìí àti fíìsì ní orin islam ayé lóyún dé pẹ́pẹ́ àdẹ́kùn àti tàwọn ismail tí wọ́n pàkọ́lé ẹ̀ ní àlàyé ọ̀rọ̀ ó gbóná retí retí ẹ̀ mọ́ra ọ́.